Ṣàngó tó jẹ́ Aláàfin lọ́yọ̀ọ́ ó yàtọ̀ gédégbé sí òrìṣà Ṣàngó. Òrìṣà Ṣàngó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn òrìṣà ìṣẹ̀dálẹ̀ tẹ́nìkankan ò lè tọ́ka sí pàtó ọdún tó wáyé tàbí ọdún tó rọ̀. Àmọ́ Aláàfin Ṣàngó ìtàn tọ́ka rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin kẹta. Èyí ò ní pé lẹ́yìn Aláàfin Ọ̀rúnmìyà àti Àjàká, Ṣàngó ni Aláàfin kẹta. Ṣàngó yìí orúkọ tiẹ̀ gangan gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn, ó ní ìtẹ́ ọlá Olúfiran Àtàndá. Àmọ́ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí àṣà Yorùbá, ọ̀kan lára nǹkan tí wọ́n máa ń yẹ̀wò lásìkò tí wọ́n bá wo ẹsẹ̀ ìtayé ọmọ, ó ní láti mọ irú òrìṣà tí ọmọ ọ̀hún bá rì. Lásìkò tí wọ́n wo ẹsẹ̀ ìtayé Ọláfíran Ìtẹ́ọlá yìí, ó ní wọ́n rí wípé òrìṣà Ṣàngó ló bá rì. Àtìgbà náà wọ́n sì ti ń kíyèsí àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ Ṣàngó àti àwọn nǹkan tí Ṣàngó fẹ́ láti máa fi tù ú lójú. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé orúkọ òòṣà tí èèyàn bá tán a máa dorúkọ ìbí. Èyí ò ní wípé orúkọ òòṣà tí ìbí Ìtẹ́ọlá jẹ mọ́, èyí òrìṣà Ṣàngó ni wọ́n sọ dorúkọ rẹ̀. Orúkọ tiẹ̀ gangan Ìtẹ́ọlá ní í jẹ́. Ìtẹ́ọlá yìí ni àbúrò Aláàfin Àjùmọ̀, Dàda Àjùmọ̀ Àjàká. Gẹ́gẹ́ bí ìtàn ṣe tọ́ka rẹ̀, Ṣàngó ti di Ìtẹ́ọlá Aláàfin Ṣàngó tá à ń sọ nípa rẹ̀. Tápàlẹ́ ń pe nìyá ẹ̀. Kódà ìtàn tọ́ka rẹ̀ wípé Tòròsí lórúkọ rẹ̀. Nígbà ìyá rẹ̀ wá jẹ́ Tòròsí, tó sì ṣe wípé ọmọ bíbí inú Ọ̀rànmíyàn ni, òrìṣà Ṣàngó gan sì ti wà ṣáájú ká tó bí Ọ̀rànmíyàn gan fúnra rẹ̀. Nítorí eléyìí, títí di àsìkò ibi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì máa ń gbé fúnra wọn wípé báwo ni òrìṣà Ṣàngó? Òrìṣà Ṣàngó kọ́ ni Aláàfin Ṣàngó. Torí wípé Ìtẹ́ọlá ní àwọn ìgbà tí wọ́n wo ẹsẹ̀ ìtayé ẹ̀, ó ní àwọn àbùdá ìbá òrìṣà Ṣàngó rọ̀. Òòṣà tó bá rọ̀ ni wọ́n fi pè é, ló ṣe wá de kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nínú pípè lápèlé, àdàpè ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ló dorúkọ tó di bárakú táyé fi í pè é. Tá a bá sì kíyèsí àwọn àkọsílẹ̀ àwọn Awókè àti àwọn Akọ̀tàn, ó ṣàfihàn ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ìwà ìṣesí Aláàfin Ìtẹ́ọlá Ṣàngó yìí tó jọ ti òrìṣà Ṣàngó gangan. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Mo ti ṣe àpèjúwe díẹ̀ sínú ìwé tí mo pè ní Aláàfin Àjàká, eléyìí tó jẹ́ iṣẹ́ ìwádìí pàtàkì tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí eré oníṣe nípa Aláàfin kejì tó jẹ́ ní ilẹ̀ Ọ̀yọ́, Dàda Àjùmọ̀ Àjàká, ọmọ bíbí ìlú Ọ̀rànmíyàn, tó jẹ́ ẹ̀gbọ́n Ìtẹ́ọlá tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìtẹ́ọlá tó jẹ́ Aláàfin Ṣàngó yìí, ọdún 7 ló lò lórí àpèrè. Àmọ́ gbogbo iṣẹ́ tó ṣe láàrin ọdún 7 tó lò lórí àpèrè ọ̀hún, ó jọ tòrìṣà Ṣàngó. Ṣé ẹ mọ̀ wípé ẹni a bá fìwà jọ òun là á pè mọ́ ni? Ẹni wọ́n bá rí pé ìrísí ẹ̀, ìwà téèyàn ń ṣe ó jọ tiẹ̀ ní gbogbo ìgbà, wá lọ́mọ lágbájá, ààrẹ àdélé lágbájá, àfìwàjọ lágbájá. Nígbà wá wá yá, á tiẹ̀ wá padà wá gbàgbé láti máa tọ́ka tí wọ́n rí tí wọ́n fi ń fiwé nǹkan ọ̀hún. Àmọ́ kókó tí mo fẹ́ kí ẹ mọ̀, tí ìwádìí sì fi ìdí ẹ̀ múlẹ̀ ní wípé òrìṣà Ṣàngó Olúkòso Àyáráaná ó yàtọ̀ sí Aláàfin Ìtẹ́ọlá Olúfiran tó jẹ́ ọmọ bíbí inú Ọ̀rànmíyàn, eléyìí tó jẹ́ Aláàfin kẹta tó jẹ ní ilẹ̀ Ọ̀yọ́. A ó tún máa pàdé tó bá di ní ọjọ́ mi, ọjọ́ ire.